elomi ti ngbe lu yi na lo lo mo yodun ni amal barika loju o mun to mu to ba fe lo le wa para si yo si mo gbadun aye wala olon ni ha antum ase le sibe ki nko kan si lodo ke tun ma dogbon fun mi ban ko sodo emi mo ni iwo ko o mo wa ni o ba mu ya no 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 anabi sonu hadith al-quds oni al-malu mali gbogbo te ko si ati pound sterling ati dollars ati dutchman ati naira ati gbogbo to ba wo le je emi mo ni olorun lo wi be o abi be ko ni ta ba re to le so pe olorun ko lowo owo o te ba le nawo inu mi o dun gan o kan ni bere ti bi ni gbogbo ta ti ni dota ti de loyibo yi e da ko olorun ta ni olorun wa se dogmo fun a ma ta ogbon fun olorun to da ogbon. I understand. Inu ti prayer ti muslimi ni on ni pe ka ko nta ni le fo Olorun ko Olorun wa ya wa le na won kan sori je pe aromodo mo won tun tosi mo laye nitori nti won se fo Olorun ama wa ma dogbon fo Olorun ba to da ogbon a dogbon fun Olorun ni gbogbo nte ko jo pata ati tin be banki ati tin be lori credit card ati cash tin be lowo mali gbogbo emi mo ni walijannatu jannati alijannati gbogbo yin fe wo ko ni di kin so fun yin pe mi mo ni wa antu abidi gbogbo yin pata eru mi le si fasharu jannati bi mali e se wa ni gbonde bi ke ra alijanna mi pelu owo mi e o bolon se ko wa e ra alijanna mi pelu owo mi yẹn ni pé a ní kankan jọ́tọ́nà bá fẹ́ dojú tó lówó yóò kàn rí pé gbogbo credit card yóò ha náà ni kò sí kankan tí ó ṣiṣẹ́ ọlọ́run adójútì yóò máa tọrọ lọ́wọ́ ẹni tó lè rà yányán ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún wa ọlọ́run ní mo yanu pé ha báyìí lè rí ha báyìí lè gọ̀ tó ha báyìí lè dá mímọ tó ha èmi tí mo lè gbogbo tí ń bẹ lọ́wọ́ ẹ̀ mo lè gbájọ́ kà mọ́sálásí wa lábújá akọ as a commission rẹ̀ 2 years ago sultan of sokoto ló wá commission rẹ̀ lọ́ǹchì rẹ̀ aráàta kankan ọba wa dá sí the only person tó fún wa lówó láti ta ni governor of nasara state 5 million naira and that was all membership fct utako main lọ́lọ́run lò jọ́ fi kọ́ mọ́sálásí náà ó sì di ayérayé tọ́lọ́run fi àwọn nǹkan míì hàn mí tí ìlé sọfẹ́lò mi yọ yàyọ̀ pọ̀ra pé itó o ṣe yìí àrọ́mọdọ́mọ rí òtútò sí mọ́ bẹ́ẹ̀ ló sì rí wàláhì sẹ́yìn fílẹ̀ ọlọ́run mọ́ wáyé ẹlòmíì ò ní yóò sì sọ pé mo lọ́rẹ̀ẹ́ kan ti máa sọ fún mi dókítọ̀ pé gbogbo ìgbà tí bá ti náwó sí mọ́sálásí ìmọ̀ọ́mù ọmọ èkó ni ìmọ̀ọ́mù ní yẹ́s anytime tí bá ti fowó lẹ̀ ńṣe ni máa ń rówó gan ṣá ni ọ̀dà dákun máa rí ṣá ṣá máa mú wá ṣá wàláhì làzìm kò síjọ́ tí màá dìde tí mo fẹ́ gbowó láti 1 million sókè ní òfin mi yìí mo wáá ń sọ fún mi pé ìmọ̀ ẹ̀jọ́ mo wá mi wá ẹ máa bá mi fi 1 million lẹ̀ every time tí a bá ti fẹ́ gbowó bí mi ní màá rí wíwí tẹ́lú yẹn before that weekend I get it mo tún búra pẹ̀lú ọlọ́run nù lé rẹ̀ tá a wà ilé kan sí wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ nígbà tí wọ́n gba owó wá ṣe é ṣe mọ̀ ọlọ́run máa ṣàlékún dáadáa chief missioner wa Asayid Muhammad Maruf oníkẹ́ ọlọ́run jọ dáa fún ọdún báyìí lọ àfa àwa tọ́lọ náà ọlọ́run máa jẹ́ tiwa náà bàjẹ́ o tiwa náà ò ní bàjẹ́ aláàdínàbí muhammad wọ́n wá gbó wa ṣe é ṣe mọ̀ sí lábújá èmi dógò yìí náà mo dìde ọmọ ga wàláì over 10 million naira mo gbà fún wọn that is how abuja
people respond to Allah. In case da. Ah, wo mela ah, ba lo ni oso ma je sa. Se wo mbele ina. So wo mbele abi o si. Owo mbe lo do awon tin be. In ta ma ni ewo. Eyan wo. Se o possible nsi. Eyan lo Nigeria. Ki Dangote ko wa pade eyan. Mo fi example ni o. Se an pe Dangote a lo at Olorun. San mo sile. Ki Dangote ni alagbaja ko pade iru emi Aliagi ni mo wi o. Ko kan fun mi check 1 billion naira. Ki sha bin Aliagi go and cash it. Ko to wa fun doctor na. Se lo go ni fun ewu o. 1 billion go and cash it. Ko fun afa wa ya si. Ko fun afa wa ku life. Ko fun afa wa la teku. Afa Brashi, go for Afa Sahi. Go for Afa Awa Amid Ahmed. Go for member announcement in Manchester. Go for Aji Ajumai. Go for Ningba Mopo. Eja Gwesi Lakayi. Go sit Mosiro Wori. Or likely in Sundu now. Ika ma lo ma je oni afa si osi ko si keka. Sama wo mira. Mi ba guke ni tun so kale ni tun na pa na se bayi bi ah si o si afa me wa be sa ma mi goal re to wi e lo won ta gan gbogbo le yin lo won ta gbogbo epo eyin na ma to ba de to ran afa o to ba nfa te so ayo ko bole o to to mu e lo mo lo fun mi 1 billion naira. Afa, 1 million, 1,000 money, mama, mama, you. Ah, mama, I will be gunning, get it. Kwa se sa, ki wa kwa de Dangote, the same Dangote. Kwa so be, ah, mama, liaga, ah, can I get 5 million naira from you, please? Can I quickly get it? For example, ki wa ni ah, oga, eh, I'm going to the ass, ladies. In total 850 ni 850 million mo na wona ku ama 5 million te bere won ka e je fun 500,000 e je fun yin ni 500,000 ka jo gbe sila kai se yo ronu kan mi mo ti eku pe le yi were te mi 1 billion mo to a ni o fun mi 5 million ninu 1 billion wa ni 850 lo ku sugbon e ni le fun yi 1 million lo abi 500,000 se yo ya domi domi boro olohun ti ri ni o boro olohun ti ri nu o emi tin soro yi e mo ite ko debi loni e mo tin be nle e mo tin be la kanti e mo tin be credit card amo ba mi mo be ni abi be ko so ba mi se farapamo fun ni ko se farapamo won le mi ti eyan oku ti ori o eni a e farapamo fun ko sin to da bi ka wa no wa nu masala si wa be ni abi be ko ah oro ife lagba o ye kin dide ah sala ma ba ti e joko ile gugu wo dide folo e je ka dide folo ila do wi pe allahu allah allahu allah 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 Allah